lẹ́yìn àti ẹ̀yìn láró. Ṣé bí ọmọ ìyá ọgbọ́n àti òye ni wọ́n ṣe? Bẹ́ẹ̀ ni ẹni tí ọgbọ́n àti òye tó bá ti wá sọ̀rọ̀ fún onítọ̀hún pàdánù òun àǹkà. Bẹ́ẹ̀ ni òótọ́ ló kúkú sọ. Àwọn ti gbàgbé yẹn. Wọ́n ti gbàgbé wípé àgbàrá òjò ò ní gbàṣẹ lọ́wọ́ onílé gbogbo kọjá. Èmi apẹ́tẹ̀bí ẹni sọ nínú ó sọ àpò ìyàkọ́ ni oníṣòǹgò tó wá jó tí ó tàpá àbùkù ara rẹ̀ ní òta. Èmi apẹ́tẹ̀bí mo tó rà lẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Àjàbíàrà olójú ìkorò olójú iná ẹrù jẹjẹ tó bàlù. Balógun sọ yẹ kó tọ́ sí ọ lẹ́nu. Ọba ti jẹ́wọ́. Ẹ̀kọ́ yẹ kó jẹ́yìn náà. Èéfé gbójú pọ́ngún àwòdì bàrà. Ṣé ẹ ti gbàgbé ni? Ọmọláró ìkẹ́ òmẹ̀sì olùpọ̀nà àjàkáyé alánú àhàólẹ̀ jagunjagun lókè ayé jagunjagun lókè ọ̀rọ̀ lónìí ilẹ̀ mú wọn lọ. Ojú olùgbò olùọ̀dọ̀. Olùgbàyí o àjàgbàyí kékeré lẹ́ni sẹ́tífì gbàyí lọ́wọ́ olùgbàyí àjàgbàyí. Dákẹ́ iná ni mímí ọmọ jẹ́ onídàmí àwọn ní mímí ọmọ ní oníkọ̀ mi àdìjẹ́ àti ìmọ̀ ọ̀gá ìyẹn jẹ́ wọn lẹ́dùn márùn ilẹ̀ lẹ́mi èmi ni èmi Balógun Àjàbíàrà agbádá ńlá ni mi tí mo dá wọn lọ kẹ́rìnkẹ́sẹ̀ ìkòkò ẹ̀fọ́ ni mi tí mo lájẹ́ ẹ̀fọ́ gbàrà àwọn ní mi bá jà wọn ò lè mú mi mi ẹni owó ẹ̀wà. Dákẹ́ asagede níbi inú blọ́sẹ̀lẹ̀ àgbọ̀gede níbi inú kìtọ̀kìtẹ̀ ọba ara sí yè kẹsà sí mi yè iyọ̀ nìkú mẹ́ta rẹ nínú ọ̀rẹ́ mi yè o. Èmi lónìí náà ló sì ráyè mọ́ olùkóso àyàrá náà abàkàtà káyà ìyọrì iná lójú iná lẹ́nu lónìí iná lẹ̀jẹ̀ rẹ ó sì dání. ó ti rẹ̀ lú àwọn sùn ọtí pẹ́sẹ́ kọ́ ló ti fi rẹ̀ ikú tẹ́tẹ́ jẹ́ fẹ̀mí rẹ̀ sàṣọ ti sẹ̀ láàrin. àná ọ̀tọ̀ pín lónìí. ó tó fò ọ̀káàbọ̀ ikú ló kún mi bá sálọ yá kàlàbà kò gbẹ́ bọ̀. ilẹ̀ mú òní tẹ́ rí mi náà lẹ́ẹ̀ní lọ́mọ lónìí. ó tó bẹ́ẹ̀. ọ̀nà ọba kù rẹ̀ wájú. Ògúndédé báyìí náà sọ òdòdó ìkó báyìí náà sọ ọ̀rọ̀ òun ló ti máa fẹ́ràn àwọn èèyàn máa ń sìn lọ́nà. Abẹ́nuwó ìtàwé dàgbà abúlé ti jẹ́ látọ̀ pa. Lónìí ó ráyè mọ̀. Onílòkù. Onílòkù. Mo lẹ̀ kó wókè. Onílòráyè mọ̀. Dún bẹ́ẹ̀. Tọ́ba ń sọ gbọ́dọ̀ gbogbo ta fẹ́ gbọ́dọ̀ gbọ́ngbà àgbà tó ń dà ń bọ̀ pẹ́. Ti bá wí lónìí kó dàṣẹ. Kà sí bẹ́ẹ̀. Ọkù ni àbẹ́ tó kù. Ẹ má bọ̀. Ni ó ta. Bàbá ojú ẹ̀jẹ̀ mọ̀ wá. Ẹran mélòó ló ti kú sóko? Bàbá ẹran kọ́ ló kú o. Èèyàn ló kú. Ọ ti wá pa tó mélòó báwọn? Olúwa mi, mo ti pa lógún lọ́gbọ̀n. Bí n bá tún rí sí mò ń pa lọ ní olúwa mi. Ìwọ ń kọ́ńtì. Bàbá mo ti pa méjì mo ti pa méjì. N tó mú ọ̀pá méní tó mú ọ̀pá méjì mo mọ̀ kọ́ pa mẹ́ta. Ẹ wo àwọn yòókù rẹ̀ wọ́n ń kọ́. Bàbá apínra wa ni bí èmi gbàre
mo ní máa jẹ wọ́n kétékété tí wọ́n èèwọ̀ lú ni olúwa mi o. ó túmọ̀ sí pé bàbá yẹn síwájú díẹ̀ káìwò. bàbá ojú ò bẹ̀rẹ̀. bàbá ara mi ń gbá yágíyágí olúwa mi o. kí ló ṣẹlẹ̀ àpẹẹrẹ burúkú wà lè. kí ló ti pè yí o Elédùmarè máa wá ṣàánú wa o máa wá gbà wá wọ́n lè wọlé yí o kí ló ti pè yí táwọn yí o. Balógun Àjàbíàrá nìṣó máa jà ayé ọba nìṣó Balógun Àjàbíàrá nìṣó máa jà ayé ọba nìṣó Balógun Àjàbíàrá nìṣó máa jà ayé ọba. olúwa mi Balógun Àjàbíàrá yóò dáa fún ọ. ìbànújẹ́ yóò ní débọ̀. porogodo ayọ̀ sì nílùú fún ọjọ́. àṣẹ wà. ẹnà lẹ́ni ò ní gbàṣẹ rẹ ṣe. àwíṣẹ́ àfọ̀gbò. ẹgbà ò ní gbàgbé ọwọ́ rẹ dànù. ẹyẹ tí ń bẹ lóko ò ní kú ọlọ́pọlọ jẹ. báwo bá ti ń pè kan báyìí ìgbà ni ọmọ jẹ ọ. láti àwọn alálẹ̀ aya mi akó ara yá. Balógun Àjàbíàrá okùnrin okú ogun àjàyè ó mọ̀ lọ́ọ̀rẹ́ ó mọ̀ bọ̀ọ̀rẹ́ ikọ́ ìkọ́bálá ikọ́ ìkọ́mi ejò lẹ́sẹ̀ ó mọ̀ là lọ́ọ̀rẹ́ ni ó sì mọ̀ bàbọ̀ọ̀rẹ́ kábíyèsí ni a kí ọ ká sí ọ pẹ̀lẹ́ pò okùnrin wọ́n ní bó o bá ti ń bọ̀ wọ́n ní ààfin tààràtà ni ó mọ̀ bọ̀ wọ́n kàn ní á wá pàdé rẹ ní àyín ni àtàwọn aya rẹ èrò sì ti pé. ẹ̀yin olóyè mo kí yín o ẹ̀yin aya mi mo kí yín o ẹ̀yin aráàlú mo kí yín o tó túmọ̀ sí pé bàbá ti ń lọ báyìí nísìn àárín ìlú là ń lọ. bẹ́ẹ̀ni. láàfin kábíyèsí. bẹ́ẹ̀ni. àwọn èèyàn ti wá pé bìbà kábẹ́. bẹ́ẹ̀ni. kódà jíjẹ mímu ti ń bẹ láàfin pàápàá. ọ̀dà káyí sọ̀rọ̀ ìwọ tó àlá bàbá àdùkẹ́ àwọn gánmọ́gun tán lọ tán kẹ́rù kó nìkan kó pàdé mi láàfin. lóògùn ọ̀fẹ́ o lóògùn ọ̀fẹ́ o. ẹ ṣe wo fún àdó tì wá. bá a ti fẹ́ rí. bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yẹ̀ sí èmi la ò ní yẹ̀ sí bá a ti fẹ́ rí. bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yẹ̀ sí èmi la ò ní yẹ̀ sí bá a ti fẹ́ rí. bẹ́ẹ̀ náà lórí. Àjàbíàrá o Balógun o ilé gorí ilé fẹjú kẹkẹkẹ o sálájí bara rẹ lẹ́rù òòsà tí mọ̀mọ́ tí mú yà tó bá mú wọn dá ọdún sáré wá mú bàbá ọmọdé oṣó ọmọlé àjẹ́ ó gbóṣó lójú ọ̀sà jẹ́lẹ́rù kalẹ̀ òòsà jìgbìnrin. lóògùn ọ̀fẹ́ o baálé mi ọkọ mi ẹ káàbọ̀ ẹ kú rìn èmi ti mọ̀ pé ajá báyìí ni tàrà ikọ́ ìkọ́bálá ikọ́ ìkọ́ méjì lẹ́sẹ̀ ẹ mọ̀ lọ́ọ́rẹ́ ẹ mọ̀ bọ́ọ̀rẹ́ ni. ṣé wàá rí baálé mi ikọ́ ìkọ́bálá ikọ́ kan ikọ́ méjì lẹ́sẹ̀ àyún lọ àyún bọ̀ ń lọ́wọ́ lẹ́nu ẹ mọ̀ lọ́ọ́rẹ́ ẹ mọ̀ bọ́ọ̀rẹ́. baálé mi àwọn ọmọ ogun tó kù dà. tó o sì mọ̀ pé bí n bá ti lo ogun ó di dandan kí n kẹ́rù gbogbo ẹrú tá a kó àtẹrù ń bẹ lágbàlá àtàwọn ọmọ ogun tó kù. àti kọjú kan náà. gbogbo wọn pátá ń bẹ lágbàlá ẹ wá gbọ́ ṣe rí gbogbo àwọn ọmọ ogun pátá ẹ bá ń ṣètọ́jú wọn bẹ́ẹ̀ ni ẹ bá ń fún wọn lóúnjẹ kí gbogbo wọn jẹun ogun tá a lọ yìí ó gbóná pọ̀. ẹ dúró níbo ni kí n wá wọ̀ nínú yàrá ẹ̀yin méjèèjì báyìí. baálé. Àjàbíàrá o. lébò mọ̀ parí lẹ́yìn ká ní ọ́ èmi yọ̀ǹda
ọ̀yọ̀ǹda ọmọ yọ̀ǹda ọmọ lọ́dọ̀ tiẹ̀ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ti kọ́. ajá ló ti jì. lóògùn ọ̀fẹ́ o ó ṣàjìgbìn ni ọmọlé oṣó ọmọlé àjẹ́ ó gbóṣó lójú ọ̀sà jẹ́lẹ́rù kalẹ̀ kò sàtí pọmọ ọlọ́mọ kú fínfínfín lóògùn ọ̀fẹ́ o. àṣewọ́kù tọ́jú èmi láàlú ògiri òkò. abánibọ̀rọ̀ bá àrídá. ẹsẹ̀ mo dúpẹ́. ẹ̀bọ̀ra tí jẹ́ látọ̀ ọ̀pá. ẹsẹ̀ mo dúpẹ́ o. ẹsẹ̀ mo dúpẹ́ o. wo nbí à ń lọ òjìnà nbí àyà lọ pọ̀. èmi tí màá sọ tipẹ́tipẹ́ o gbogbo ẹ̀yin òòṣà yòókù bẹ́ẹ̀ bá ń gúnyán tẹ́ ẹ̀ bá fi tèmi ṣe yán wọn lè mọ o. kẹ́kẹ́ ẹ mọ́ gbàgbé pé èmi ni mo kó gbogbo yín wálé ayé bọ́ ọ bá wá ní kí gbogbo èèyàn máa rúbọ òwò èṣù bí ṣe di tèmi wá ni. bá a gbọ́n mèrè gún wọ́n ní ọgbọ́n lòye ìmọ̀ràn làgbà èmi tí mo ní ọrú bọ èmi láàlú ògiri òkò tèmi yé mi o èmi lèmi máa ṣe nǹkan yìí ṣe mí o. bẹ́ẹ̀ ni wá gbọ́ ọjọ́ èjì rẹ̀ wá ti pẹ́ǹsì okùn. tó jẹ́ mẹ́ta. irú mi kọ́ ni ó tún máa rúbọ rẹ mọ́. sọ́ọ́rí àwọn ọmọ èèyàn tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ lágboolé wọ́n máa wá kíbò sí olódùmarè wọ́n máa kíbò sí olódùmarè bẹ́ẹ̀ ni n tó ṣẹlẹ̀ nínú ilé o èmi láàánú ló yẹ kí wọ́n máa ké sí. Ọ̀rúnmìlà bá àgbọn mi règún. ẹ káàbọ̀. mo kí yín o ewé kan lẹ́ẹ̀mọ̀ já ìgbà ewé ni mo dá yín lòun lójú ọlọ. àwíṣẹ́ o. èṣù láàlú ògiri òkò ẹbọra burúkú tí ń jẹ́ látọ̀ pa mo kí yín o. Adaba ọ̀dàbọ̀ o ẹ wo mo fẹ́ rí ọ mo lọ́rọ̀ bá a sọ mo ń rí ọ. bá a gbẹ́ mèrè gún. láàlú ògiri òkú. ọ̀dà. mo dúpẹ́ púpọ̀. òkú àbẹ̀wò mi. ẹ sì kú ìtọ́jú mi. ẹ sì kú ìtọ́jú mi. ẹ kú ìtọ́jú mi. ọ̀dà. ẹ ṣé mo dúpẹ́ o. ọkùnrin wàwà wówó ìdá méjì ìlú tí wọ́n ń pè lẹ́nìkan ṣoṣo láàlú ògiri òkò tó rẹ o. ọ̀sán là á bínú. òru là á ṣèkà. ọ̀sán là á bínú. òru là á ṣèkà. ọ̀sán là á bínú. òru là á ṣèkà. yéèyé o. mo kí wo bá papọ̀ ẹlẹ́yẹ o. ẹyẹ ń jẹ ẹyẹ ń fọhùn. ẹ ti rí tó a fi pẹ̀ pàdé òjijì. yéèyé o ẹni ají kágboro arìn kágboro òjí kùtùkùtù fomi ìgboro bọ́jú bí ọba nídìí obìnrin ìjákúmọ́lù ẹyẹ tádé ni. òun ló délé yìí lẹ. yéèyé o èmi náà kọ ẹyẹ Fúnkẹ́ ni. yéèyé o lórí balógun Àjàbíàrà ni wọ́n ti bẹ balógun Àjàbíàrà sí ìlú wa. ìsì fẹ́ kó ṣẹ́gun. ẹyẹ Fúnkẹ́ ọ̀rọ̀ tó bá wá ẹja ní kì í ṣàkàn. yéèyé o kódà Ọya àti Ọ̀bà wọ́n ti láwọn mẹ́ràn míì wọ̀ wá fún wa. kó lè ṣeé ṣe. yéèyé o èmi ò bá ní kẹ́ dákun ẹ ṣe tí ẹyẹ Fúnkẹ́ fẹ́ fún ọgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe wí fún ọ lẹ́ẹ̀kan ń tọ́ ọ bá wá ẹja ni kì í ṣàkàn kí ni ká wá fi san fún Ọya àti Ọ̀bà pẹ̀lú balógun Àjàbíàrà ládùúgbò pàpà bẹ́sẹ̀ mẹ́rin wá fún wa ọgbọ́n kó lè ṣeé ṣe. yéèyé o. ọ̀sán ọba kí kùtùkùtù wọn bá àgò òkúkúndùkú òrìṣà ńlá irúmọlẹ̀ ojúkọ̀tún ìgbà ìmọ̀lẹ̀ ojúkòsì ìdí ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí níwọ̀ ní alákòrè táwọn aláìmọ̀ òkúlẹ̀ alákòrè orí mi o èmi apẹ́tẹ̀bí èmi ọ̀gá gbaṣọ níyìn gbaṣọ lọ́hùn wọ́n wá di ẹni dé inú igbó kiri. ẹ bá sì wẹ̀yìn wò kẹ́ mọ́ bá pàdánù mi
torí ẹni tó bá sọ mí nù ó sọ àpò ìyàkọ́ ni. ẹgbẹ́rẹ́ ẹ̀yin ìlú. ìlú yẹn bá wí wọ́n kó bẹ̀rẹ̀ wọ́n sì ní ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ̀ kò rí bẹ́ẹ̀ mọ́ o ẹ̀jẹ̀ amúra balógun ẹnu rẹ lọ̀rọ̀ yìí ti dùn. kábíyèsí ṣàdédé ni mo rọ́mọkùnrin kan nínú ilé mi tó má roko wá fún mi àrokò tó mú wá ń gba mọ iye àrokò náà wò mo rí i pé àrokò ogun ni láti lu pànàdà. àrokò ogun. bẹ́ẹ̀ ni kábíyèsí bó ṣe má roko ogun wá mo ní tán ọwọ́ ọ̀gbọ́dọ̀ pẹ́ níṣẹ́jù ká mọ̀ bọ̀ wá sáàfin. ẹ̀yin ìlú ẹ gbà mí kí wọ́n á lóde. kábíyèsí ṣebí lórí ọ̀rọ̀ ìṣàkọọ́lẹ̀ tẹ́ni ká lọ bá wọn sí pé kó tó ọjọ́ méje òní wọ́n gbọ́dọ̀ mú ìṣàkọọ́lẹ̀ wá èsì náà fún wa ńlá àròkù tán mú wá. kábíyèsí bá a ṣe tó kèjá bínú bá a sì ṣe mọ kèjá gbẹ̀bẹ̀ ẹ jẹ́ ká ronú sí o. kábíyèsí àròkọ ogun bíi ti báwo. ìyàn adé bá a ṣe rí nu o mà gbà mí lọ́wọ́ àwọn aráàlú panadà ṣe bí a ní kí wọ́n kó ṣàkọọ́lẹ̀ wá wọ́n sì lọ pọ̀ jù àwọn náà sì mọ básìkò yìí ṣe rí ǹjẹ́ ìwọ bá rí bẹ́ẹ̀ ẹ̀dín kù díẹ̀ níta mọ̀ sọ fún wọn nu tó ìmọ̀ àròkọ ogun wa bẹ́ẹ̀ ni. kábíyèsí gàlígàlí ara àwọn pànàdà yìí pọ̀ o. àwọn aráàlú panadà kọ́ wá rí olórí adìẹ wa ń làágùn ìyẹn ni ò jẹ́ àmọ́ ọgbà àbọ̀ gbọ́ òròmọdé wọn ò sì máa wò dì ìyá rẹ̀ lọ́màṣá àwọn aráàlú panadà tí wọ́n bá jẹ́ ló bí mi ó kọlu wọn sì rò wọ́n wọ́n pa ọ̀nà ìlú wọn dà wọ́n kọjú wọn sórun alẹ́ àmọ́ olórí jẹ́ àfọgbọ́n sí ni. kábíyèsí ẹ dákun ṣe báwọn náà ní àwọn fogun àwọn kan ló mú àròkọ ogun wá fún yín ni èyí jọ rogun. olórí àgbà ọba ni mí nǹkan ò gbọ́dọ̀ bàjẹ́ báwọn ìwọ náà wo po tí mo wà ọba wo ló tó mi gbogbo agbègbè wa yìí. kábíyèsí ṣé ẹ̀yin lẹ pa àròkọ ogun fún wọn ni ṣé báwọn lọ́nà fogun àfikún rogun ni o kábíyèsí. olórí. bẹ́ẹ̀ ni àfikún rogun ni. ṣé báwọn náà pe àròkọ ogun wá àfikún rogun náà ni. ọ̀dà o ti gbọ́n tó wí jáfẹ́gùn òtòlótó jáfẹ́gùn òtòlótó ọgbọ́n àbọ̀ ọ̀gbọ́. kábíyèsí àní ẹjọ́ ń rogun àfikún rogun bẹ́ẹ̀ ni. ọ̀dà mo ti gbọ́. bẹ́ẹ̀ ni mo ti gbọ́. àfikún rogun kí ló dé. àrífín mọ́ àpọ̀ o. àrífín ti pọ̀ jù. ọ̀rẹ́ ọ̀rọ̀ àwọn ìlú panadà yìí ń ṣe mí bákàbákà fa ó dàbí pé wọ́n fẹ́ mọ gòlùwà yìí gàràgàrà. lọ́nà o. wọ́n fẹ́ gbé ṣàkọọ́lẹ̀ wá fún wa mọ́ kódà wọ́n tún fẹ́ gbọ́ bóńpò kínní lọ́wọ́ wa bó ti rí nù. a sì lè bá balógun Àjàbíàrà ó ní ètásìkò kì í tásìkò igbó lásìkò wà tó ṣé wá dìgbà tómi bá tẹ̀yìn bọ̀gbìn wa lẹ́nu ni. adéyìn ni olórí ọ̀dọ́ àtàwọn ìgbìmọ̀ ń ṣèpàdé lé lórí lọ́sàn-án. ó dàbí ipò náà ni. ẹni tó gbẹ́ kòtò ọ̀gbẹ́ jù ẹni tó sì kó sínú ọ̀dà lápá. balógun Àjàbíàrà ti ń sọ pé ogun ò tíì tó yóò ní tóun náà rí o. wò ó sọ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kàkà kéku ó mọ̀ jẹ sèse ni o á fi ṣàwàdànù ni o. bí balógun Àjàbíàrà ò bá dìde sí ọ̀rọ̀ yìí gbogbo ọ̀dọ́ ìlú wa pátápátá àtèmi àtiwọ́ láàjọ kóra wa sí kápá ti tan wa láyàrún sí o. àtiwọ́ àti. èmi rẹ náà ni èmi àti gbogbo ọ̀dọ́ ìlú wa pátápátá. èmi ṣé iyán àbọ̀ ọkà lọ́pọ̀ ta ni. ọ̀rẹ́
bíbọn la kọgi ò gbọ́dọ̀ sójó ní. èmi wá ni èmi lójó tààrà gan. ọwá ń sọ oògùn. ọ̀rọ̀ olúwa mọ̀ ni. máa ní pé èmi ìwọ o lè ní ìwọ àtàwọn kan àmì èmi ogun wọ́n jagun lé wa. ọ̀rọ̀ kọ́ ni àgbẹ̀dẹ làwọn ń ṣe. bí nǹkan bá wá padà wá dé yóò padà kàn wá náà ní o bá a bá tètè múra sí nísìn n tá à ń rò yìí kò ní rí bẹ́ẹ̀ mọ́ o. ọ̀rẹ́ òjò oṣù yé ń sìn ọ́. kí n máa lọ. sọ bẹ́ẹ̀ àmójú oṣù. ẹ̀rù ti ń bọ̀ ọ́ nù. ogun. ṣùgbọ́n tún un rò dáadáa o. ọ̀fẹ́ lójó. ọ̀sán là á bínú. òru là á ṣèkà. ọ̀sán là á bínú. òru là á ṣèkà. ọ̀sán là á bínú. òru là á ṣèkà. yéèyé o. ó kí àpapọ̀ ẹlẹ́yẹ o. ẹyẹ pọ̀. ẹyẹ tàdé o. yèyé o. ẹyẹ tọkùn. yèyé o. ẹyẹ wù mí. yèyé o. ẹyẹ fúnkẹ́. yèyé o. ọlọ́bẹ̀. yéèyé o. ẹ jẹ́ ká fún láǹfà. ẹ ṣe òjú rẹ̀ yèyé o. ọ̀sán yìí o àwọn ayé ló dífá fún ayé apátákó lórúkọ tí wọ́n ń torí àyànmọ̀kàn ni wọ́n ń pè lẹ́lẹ̀ ìbà àjàgùnmọ̀lẹ̀ tí kọ́mọ nífọ̀ ojú ẹ̀ lá mojúbà ìyá o ká tó sọ̀rọ̀ lódò. ẹ̀yin ìyá mi alágbádá mọ̀ dàró mo sì bá yín o ẹ̀yin ìyá mi atapájọrí atẹ̀dọ̀jọ́ kan àtìfúndòróró mo sì bá yín o ẹ̀yin ìyá mi afíjú ayé jíjá gbangba lé ọba mo mọ̀ sí bá yín tó tó fún ayé mo sì bá yín o ayé sì yí. yèyé ẹ dákun ẹ gbà wá ẹ gbọ́wọ́ ìrànwọ́ kalẹ̀ ní bẹ́ẹ̀ tí bíbọn ló kan Àjàbíàrà níkàlẹ̀ torí ọ̀rẹ́ la ṣe wà a fẹ́ kí baálé wa kó lọ sí ìlú Panàdà kó lọ kẹ́rù kó jàjà ṣẹ́gun torí ìlú Panàdà ń gun ìlú eléèpo àrán ní gàlẹ́gàlẹ́ ẹ ṣàánú ìrànwọ́ kalẹ̀ o. bẹ́lẹ́pọ̀ ọ̀hún bá gbégbá wọ́n ní ọmọ gbé bó bá gbáwo wọ́n ní ògbé dáadáa kódà wọ́n ti ń gbèrò wọ́n sì ti ń gbìmọ̀ láti gba ilẹ̀kùn lọ́wọ́ ọkọ wa ẹ dákun ẹ gbà wá o. ẹyẹ tádé ọ̀ọ́yá. ẹyẹ tó kún yèyé o. ẹyẹ wù mí o ẹyẹ fúnkẹ́ ọmọdé àwọn eléyìí ò mẹ́la o. olóògbé kàkàkàkà. wo Balógun Àjàbíàrà bá a bá múra ó gbé ogun ti ìlú Panàdà ilé òjò olè ó jà ẹyẹ burúkú òkè gbére. ẹ bá àgbẹ̀mọ̀ ìlú ẹ kú kalẹ̀ inú mi dùn pé mo bá inú ayọ̀ ṣe ǹjẹ́ mọ̀ pé àwọn ìlú Balógun Àjàbíàrà wọ́n tún ti ṣaago lọ́tẹ̀ yìí. èèwọ̀ òrìṣà ni wọn ò tó bẹ́ẹ̀ èèwọ̀ ni ẹnìkan ẹ bá yínmíyínmí dùn mí. ìdẹ́bi ti ẹ̀ rò pé ìgbà tí kábíyèsí ránṣẹ́ akọni lọ bá wọn pé ìṣàkọ́lé ọdún yìí àní gbé fún wọn o pé kọ́ ti ẹ̀kọ́ sinmi lọ́rọ̀ ìlú tiwa pé wọ́n ò rí ìṣàkọ́lé kankan lọ́dọ̀ wa mo wá rò pé wọ́n sọ pé àwọn fẹ́ ṣe àyàbí ẹ̀yìn pé bóyá abala orí wọn kan kú mo ti múra gbúdọ̀ wọ́n pé wọ́n bá wọn fà. wọn ò tó bẹ́ẹ̀ wọn ò tó bẹ́ẹ̀. ẹ wo ìmọ̀ràn kan mo wá fẹ́ bá yín sọ mọ̀ bóyá ẹ gba ọ̀rọ̀ yìí wọlé ẹ dákun bàbá kí ni nǹkan tá a fi sọ pé àwọn aráàlú Balógun Àjàbíàrà wọ́n jù wá lọ ń lu iná ẹ̀yin bàbá bàbá jẹ́ togun wọn lẹ́mìí wa bó ìjẹ́ tí kò kú náà agbára wọn ò gbé ìtẹ̀bí wọn rò ní pé èmi ẹ fẹ́ kémi àti yín àjọ pàwọ́pọ̀ mo fẹ́ ká dìgbò lù wọn ká jẹ́ oyé wọn pé olórí tó jẹun wọn mọ̀ sọmọ ẹ̀yìn lábẹ́ wa gbogbo ìṣàkọọ́lẹ̀ tí bá wá káàkiri gbogbo gbèríko kọ́ mọ jọ́dọ̀ wa nínú ọmọ darí sí bó lẹ ṣe fẹ́. ọ̀rọ̀ rẹ dà àmọ́ kan tó fi kún un ló dùn mí díẹ̀
òní gbà náà àwa lẹ́gbọ́n wọn bọ́ bá jẹ́ tóògùn àjù wọn lọ bọ́ jẹ́ tóògùn àjù wọn lọ. ẹ wọ àtògùn méjèèjì tiẹ̀ ní lálẹ́ lóògùn. kí a ló kù wo ká lè rí mọ̀ràn àtàtà làásẹ̀yàn rí òtítọ́ èmi ti fara mọ́ n tó wí inú mi sì dùn sí ẹ wá jíṣẹ́ fún kábíyèsí látòní lọ àti dẹ̀gbọ́n wọn. ẹ jẹ́ pé ká máa múra wálẹ̀ àjọ gbé pẹ́rẹ́ gíga kaná wọ́n sì jẹ́ ká mọ̀ pé ẹ wo ọkùnrin làdá ọkùnrin làpẹ́ tó mú dání gẹ́gẹ́ ọkùnrin ní. bàbá mo rí iná. balógun ọkùnrin mẹ́wàá. bàbá mi o. ẹ balógun a ní àárí ọlá àfin a sì ṣèpàdé àwọn abọ́ ìpàdé tá a ṣe òun la ní ká wá ṣàlàyé àbọ̀ ìpàdé ká wá ṣàlàyé rẹ̀ fún ọ. mò ń gbọ́. elédùà àti ṣe ohun àti dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ilẹ̀ yìí sọ ọmọ pé àwọn ìlú eléèpo àrán tá a là ní mùsàkọ́lẹ̀ lọ fún wọn wọ́n sì gbà sí wa lẹ́nu àmúsàkọ́lẹ̀ lọ fún wọn mọ́. nínú ẹlẹ́ẹ̀kejì ọba onípò kínní tí wọ́n ń torí rẹ̀ tí wọ́n fi ń gùn wá gàràgàrà àti ní kọ́ba wa náà kó jọba onípò kínní. ẹ dákun ìyálòde ẹ sà ó ṣe jẹ́ pé inú wa ṣe konú báyìí ọ̀rọ̀ tẹ́ ń sọ èmi àti bá a gbẹ́mi règùn a ti fi dápàrà lọ́dọ̀ rẹ̀. ṣé lóòótọ́. tí mo sọ fún pé nǹkan tí mo fẹ́ kí a ṣe nu tó náà sì gbà sí mi lẹ́nu. bó ṣe gé lẹ́nu ìpàdé àwọn olóyè tá a ṣe nígbà tá a ti dẹ́ẹ̀ ti sí níjókòó bá a ti ní pítọ̀ bá a bá parí ká wá fún yín lábọ̀ bó ṣe jẹ́ gẹ́lẹ́ nù. a jẹ pé ẹ̀rí báyìí ẹ̀rí báwọn onílẹ̀ gan wọn fi wálẹ̀ ẹ wá wò ẹ fọkàn yín balẹ̀ àwa náà wọn ò kú lè dá wa mú náà tẹ́lẹ̀ bó dogun bó dìjà ẹ̀mí wọn ò gbé ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ ti wá rí báyìí a jẹ pé dúdú lọ́sọ̀ọ́sọ̀ ọ̀rọ̀ dùnú lẹ wá mú wá fún mi léyìí o èmi mo á ní tí wọ́n fi ṣe ńlá lejò báyìí o àtọ́rí ọ̀rọ̀ ìdá mú wáyé nǹkan dùnú ni ẹ̀dúró dè mí bọ̀. ṣé wọ́n máa fi níjó yàwó di ọmọ lè gbádìí ẹni ṣé bí balógun lẹ́yìn jẹ́ nídìílé yìí. lúkọ́ọ̀sì ni wọ́n ń jẹ nídìílé tiwa tó bá ṣe pé wọ́n bá ń joyè balógun nídìílé tiwa náà ni yìí ni ẹ̀kọ́ àṣọ̀bọ̀ ńlọ́rùn èmi náà gbógun lọ. èsè. lúkọ́ọ̀sì òdodo ọ̀rọ̀ lọ́sọ agbọ́ tó wó ìsákọ́lẹ̀ tí wọ́n láwọn ọ̀sán mọ́ àbínú wọ́n tún wá gbadé lórí ọba wa lójú balógun kàkà káàkiri mọ́dùnbí o a ní tapá ti tàn ń kúrú bẹ́ẹ̀ balógun ẹ lọ́nà ìlú bẹ́ẹ̀ nígbà. bẹ́ẹ̀ni balógun èwo ni ká fi ní joyè àwòdì kó mọ̀ lè dẹ́dì ẹ̀ gbé ọ̀wù a sì kúkú mọ̀ wọ́n ń pè ọ́ nílùú kejì kó wá jagun ó sì ń jagun lájàyè èwo wá ń tìlú wa wo a lè gbà o ọba àkọ́kọ́ ò lè kúrò nínú ìlú wa gbogbo ọgbọ́n tó o bá rí ní kó o dá sí. kábíyèsí ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni gbogbo wa la mọ̀ pé ìlú pànàdà kì í ṣèlú tá a lè kógun wọ kábíyèsí àti kógun lọ ìlú pànàdà. fàdà kí ni balógun Àjàbíàrà ń sọ lẹ́nu tí ó dùn ṣé kí n máa wo kí n lajú lẹ̀ kí o gbadé bàbá mi lórí mi ni. dúró náà tó bá ti mọ̀ wípé ọ̀ lágbára àti lè jagun fún lu ìmọ̀ sọ fún akáfẹ́ lómi sí adójú ti ní ọ kí ló ń sọ lẹ́nu tí ó dùn ọ̀wá ń sọ fún mi pé nǹkan gbogbo tí bá ń bẹ ń bẹ balógun ìbájẹ́ pé bá àwọn bàbá tiẹ̀ tí wọ́n lọ lánàá bí ẹsẹ̀ mú lu ìdúró nì bí ẹsẹ̀ ṣe fún lu ìṣe wọ́n bá lu yìí sọ fún mi àwa wí tá ìwí ọ̀wá ń sọ kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́nu níwájú tani àti tani. kábíyèsí ẹ̀rọ. ẹ̀gbọ́n tí bá mi sọ ni wo ọya gbéra báyìí mo síkún fún ọ. kábíyèsí ìlú pànàdà kò rọrùn kákógun lọ́bẹ̀. mo ní ọgbẹ́nu ẹ sọ́hùn-ún a ní ọgbẹ́nu ẹ sọ́hùn-ún kí a ní bá mi sọ. ọgbẹ́ kókó lódò ọmọ afáwọn nìyí lọ́lọ́ tọlọ́kọ́ tàràdà wọn máa ṣègbè lọ́nà oko. àròlé níbi mo fi ọ sí tí mo fi lọ ní orí ìjókòó àwọn ọmọ tó ń bá ọ ṣé ìgbà tí bàbá tiẹ̀ wá ń jáde kí ló dé mò ń mọ jáde lọ yìí. ojú rẹ ló ti rí bẹ́ẹ̀ èmi gẹ́gẹ́ ti tẹ̀lú lọ bẹ́ẹ̀ ni mo sì ti darí padà àmọ́ lílọ bíbọ̀ mi náà bàbá ìgbọ́ ta yẹ wò èmi ọmọ tó dé o èmi ọmọ tó ṣe bàbá o òní ọ̀dà òní ọ̀dà òní ọ̀dà lóògùn
Balógun Àjàbíàrà. Ọ̀hún, èmi ló dé tó rìn àjò ẹ̀mí láì mára dání. Kí ló dé tí ọkàn yín pòrúurú? Bẹ́ẹ̀ inú yín lùlù gbígbóná. Ẹ bá lè mi. Látọjọ́ mẹ́ta yìí, mo rí i pé inú yín ò dùn. Ẹ sì mọ̀ pé bí inú yín ò bá ti dùn, inú gbogbo wa náà ò lè dùn. Ẹ dákun kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan kan. Baálé mi, ọkọ mi, olówó orí mi. Ọ̀sẹ̀ adákun, wọ́n fi ẹ̀kọ́ dúdú tanná fún mi. Wọ́n mọ̀ ọ́. Ọya òrìrì o. Baálé mi. Alápá yagiyagi. Baálé mi. Ọlọ́wọ́ ọ̀tún mọ́lẹ̀. Èmi ló ń ké sí wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ obìnrin tó gbọ̀nà tí gbogbo ọkùnrin sá jólojólo. Baálé mi o. Ń bẹ́ẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín. Ń bẹ́ẹ̀ ni. Ara àfẹ́ tí mo ní sí yín, ìwọ ọya òrìrì. Ọlọ́jẹ́ ń dáṣọ tó wọ̀ sọ́rùn yìí fún ọ. Bẹ́ẹ̀ o mọ̀ pé aṣọ funfun lọ yá lò. Mebí mi náà mọ̀. Àmọ́ gbà tó wá gbéléde tán ní òun ni kí n mọ̀. Èmi náà fi ìfẹ́ gbà lọ́wọ́ rẹ̀. Òun ni mo dá tọrùn tiẹ̀ náà fún ọ. Ẹ̀sìn baálé mi. Sẹ́mi tí mo wá jagun alára tí mo ṣẹ́gun. Mo jagun ajérò, mo ṣẹ́gun. Tọ̀rọ̀gbọ́n ọwọ́ ká mo ṣẹ́gun bẹ̀ náà tí mo kẹ́rù. Ṣé ìlú pànàdà ńlẹ̀ ń bẹ̀ wọ́n? Ó ní wá ní lọ kí n ṣẹ́gun kí n kẹ́rù kí n jẹ̀lú pànàdà ń. Baálé mi, elédùn ó jẹ́ pẹ́ fún wa. Ẹ má jà wá tí ò sọnù kiri o. Tẹ̀sí mọ̀ pé gbogbo wa la mọ̀ tí ò jẹ́ ilé kógun ja ìlú Pànàdà. Ṣé wẹ́lẹ́jà tẹ̀rí já ni? Àbí ìpìlẹ̀ wà tẹ̀rí wà? Ẹ̀yin lẹ sì ní a máa gbọ́ kìlọ̀ o. Ẹ jẹ́ àtẹ̀lé kìlọ̀. Ìkìlọ̀. Ẹ jẹ́ àtẹ̀lé kìlọ̀. Èmi mo ní ẹ tẹ̀lé kìlọ̀. Kó ba lè kọrin re kìyín láwùjọ. Ìkìlọ̀. Wọ́n tẹ̀lé kìlọ̀. Ẹ ṣeun mo dúpẹ́. Ṣé ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín? Òye àtọgbọ́n tẹ́lẹ̀dùmarè ọba jogún fún yín ló jẹ́ nífẹ̀ẹ́ yín. Ọgbọ́n ní yín àtẹ̀yẹ yín elédùn àwùjọ ọ̀pá rẹ̀. Àṣẹ. Ara tí mo nífẹ̀ẹ́ yín. Baálé wa, ẹ dárayá. Ẹ dárayá bí yóò bá ti bínú tí wa náà dùn. Ẹ wò ẹ wọ́n sì yọ ẹ jẹ́ kí sáré máa gbé ẹmu wá. Fẹ́ẹ́ ti kọ́ àjà ló ti jì ẹ̀ ṣàtú. Ṣẹ́fù ni àbẹ́dì. A ní abáwọn dòdòdó rẹ̀ nílùú Ire. Wọ́n láwọn ò fẹ́ kí ẹni rẹ̀ mi báwọn dòdòdó rẹ̀. Tí bá gbèrè mi lọ kò sí ìléwọ̀. Kí wọ́n ní wọ́n ń ṣe lọ́wọ́ mi? Apẹ́tẹ́bí. Ó jẹ́ mọ́ sínú bí. Kéde ó mọ̀ bá wá dí ọ. Inú bíbí wọn ò fi iṣẹ́ mi rán ni o. Eré bíbá kọ́ lóògùn orí fífọ́. Tó bá ní pé kó owó méjì òṣèlú, wọ́n kàn wọlé bàbá wa ní kárò olódò ìfọ̀. Kárò títí, a họra rí egbò. Dákùjì bùrú, òbí tí ń bẹ lọ́wọ́ rẹ̀ wọ́n bẹ fún ọmọlẹ̀ yóò tabara ni yóò tabara. Dákùjì ṣe pẹ̀lẹ́ ìsinmi. Ẹ kú jókòó. Bàbá pé àmọ́ bọ̀. Ẹ ṣe gan. Amọ̀dẹ́bàjá, amájámọ́dẹ, ọmọ ẹranko nígbó ọdẹ, ànàmú tọ̀gà. Lóògùn ọbẹ̀ o.
kú kalẹ̀. àwọn ọmọ bàbá. ẹ dákun n ò rò pé mo rójú yìí rí o. ọmọdé bẹ lẹ́kọ̀ọ́kọ́ wọn. àmọ́ àpẹẹrẹ ìlẹ̀kẹ̀ tí mò ń wò lọ́rùn yín àtọwọ́ ó fi hàn pé olóyè ìlú bìkan ní. bẹ́ẹ̀ egun mọ ni èèyàn ni ò mọ̀. ó ti jẹ́ gẹ́lẹ́ sísọ. ẹ dákun kí ni mo lè ṣe fún. èmi ni àṣìpa ìlú elépo àrùn. èmi tẹ́ ẹ wò tí mo jókòó lẹ́yìn èmi ni olùkọ́sì elépo àrùn. tó túmọ̀ sí pé ẹ̀yin olóyè ìlú elépo àrùn lẹ gbà lọ́dọ̀. bẹ́ẹ̀ni bàbá bẹ́ẹ̀ni. ẹ dákun sí ò wá sí o. ó sí bàbá kó mọ̀ bá wa sí sọnù n ló já tètè tọ̀ yín wá. ẹ gbà wá bàbá o wọ́n fẹ́ gbà ló mọ́ wa lọ́wọ́ o. bàbá wa Balógun Àjàbíàrà ọ̀dọ̀ yín la wá gẹ́gẹ́ bí olóyè kejì mi ṣe sọ ìlú tá a ti wá àwọn ìlú òdì kejì wọ́n dún mọ̀wúrú mọ́ wa wọ́n láwọn gba ilé wa ní ọwọ́ wa níwòyí èsìn ń bá wa jà ìjà náà pọ̀ débi pé ẹ̀bí bọ́ àyè bẹ́ẹ̀ kọ́ ni. ó lágbára bàbá. ó tó adi ọdún yìí nọ́mbà tún dé o pẹ́kẹ́sẹ́ àwọn tó gbalẹ̀ náà ni oyinlẹ̀ náà tún wá o wọn náà wọ́n gbà náà ni kábíyèsí bá ní pé tọ̀ kò sí sísè kò sáyé sí o àfi kémi pẹ̀lú àtìpá ká wá tọ́dọ̀ yín kẹ́ wá gbà wá lẹ́ o ẹ gbà wá o. ẹ̀yin olóyè ìlú eléèpo àrán só sì dá yín lójú pé ilẹ̀ tẹ́ ń sọ̀rọ̀ ń pa rẹ̀ ẹ̀yin gangan lẹ́ni. àwa la ní. torí mi Balógun Àjàbíàrà èmi yìí jìjà ẹbí o ó dá yín lójú. ó dá wa lójú. ó dá wa lójú bàbá. bó bá rí bẹ́ẹ̀ ìjọ ò lẹ́ ń retí mi nílùú yín. ohun tó bá yá ká kì í pẹ́ mọ́ bàbá kódà bẹ́ẹ̀ bá fẹ́ tẹ̀lé wa nísinsìnyí. ẹ jájọ máa lọ. ẹ máa retí mi nílùú yín lọ́la. olúwa mi o Àjàbíàrà o àpáta láìláì olójú orí ẹlẹ́rẹ̀ tó ń bọ̀ láyé òòsà tí mú mọ́ tí mú yá. àdúgbò sáré wá fún bàbá ọmọdé oṣù. olólùlọ́ mi ayé ìkúùkù lómi wọn lóde ọ̀run ẹ̀jẹ̀ lómi ọwọ́ ìyá kì í jẹ́ràn kàsì. ọlọ́bẹ̀ o. ayé jẹ́ o. wo bá mi fún lọ́bẹ̀ ọkọ yín ti jagun ó sì ti ṣẹ́gun fún lọ́bẹ̀. Balógun Àjàbíàrà ogun ètò ọ̀fẹ́ lọ yìí ó lọ re ó sì bọ̀ re ìkọ́ ìkọ́mọ́lá ìkọ́ ìkọ́mẹ́jọ lẹ́sẹ̀ wọ́n ní arọ abapá rọ́rọ́ arọ abẹsẹ̀ rọ́rọ́ ògbólógbò mọ̀dọ̀ abẹ̀dọ̀ lùkẹ́lùkẹ́ apara lórúkọ tí wọ́n ń payé apàmọ̀pọ̀ lórúkọ tí wọ́n ń pe ọ̀nà etíkùrẹ́ lórúkọ àwọn ìyá mi òṣòrùmọ̀nìgà ìwọ dórí àpáta òpewé lórí adífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ń lọ sógun kóyèkóyè ó ní ikú tí ń pani ẹ̀mú ni ó ní àrùn tí ń ṣe ni ẹ̀mú ni ẹ̀mú ayé ò ní mú ọ ò ní gbogbo ojú ò ní ràrùn ẹsẹ̀ ǹjẹ́ àyún lọ àyún bọ̀ àyún lọ àyún bọ̀ owó ìjagun ẹnu àìmọ̀bọ̀ ọlọ́re ọbọ̀re ó sì ṣẹ́gun ó tún wá bá àwọn aya rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ lálàáfíà ara yéèyé o. ọlọ́bẹ̀ ọ̀ṣẹ́ ọ̀ya ọba. mo ń jẹ́ yèyé. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí bẹ́ẹ̀mi là ń jọ ní ènìyàn tí fi májèlé rọ̀ fún. yéèyé o. wọ́ ọmọlàǹkìdì yín ẹ lọ rè wá ọjà tó kí kí a fi gbé pọ̀n ẹ wá fún jàmọ́ kó lè dáin ọkọ̀ yín ti lọ ti bọ̀. àrólé o. olúwa mi o lógun ọ̀fẹ́ o. ń bo làwọn yòókù rẹ bá sí. olúwa mi wọ́n ti gòkè odò sókè kódà mo fojú mi gán ní ìwọ̀n báyìí kí n tó sẹ́rí lẹ́yìn wọn ni olúwa mi lógun ọ̀fẹ́ o. wọ́n ti gòkè odò. bẹ́ẹ̀ ọ̀dà àbá. lógun ọ̀fẹ́ o. èmi Balógun Àjàbíàrà. lógun ọ̀fẹ́ o. n nílò ogun kí n má ṣẹ́gun n ó kẹ́rù n ó sì kẹ́rù n gbọ́ bá rí bẹ́ẹ̀ ọ̀yà iléyá.
lóògùn ọ̀fẹ́. arábìnrin ẹ bọra ní ọ̀nì àbẹ́yàn. èèyàn ni mí àmọ́ èmi èé ṣèyàn lásán obìnrin bí ọkùnrin ni mí mo lóògùn mo sì tún lóògùn. èèyàn ni ọ́ olóògùn o sì tún lóògùn èmi tó wá ń wò yìí náà jagunjagun ni mí náà fi ń pè mí balógun Àjàbíàrà torí agbádá ńlá ni mí tí mo dá wọn lọ kánrin kése ìkòkò ẹ̀fọ́ ni mí tí mo lágbé ẹ̀fọ́ gàràgà jagunjagun ni mí dákun dúró níbo lo ti wá ń bọ̀ àti pé ibo ló ń lọ. o ṣeun ìbéèrè tó dáa ló béèrè mo mọ ibi tí mo sì ń bọ̀ àmọ́ mo mọ ibi tí mo ń lọ. ọmọ ibi tó ti ń bọ̀ àmọ́ ò mọ ibi tó ń lọ. èmi wá ló kọ rẹ. Apétèbí ló kọ rẹ. Apétèbí. Apétèbí. Mọ̀ bóyá o lè tẹ̀lé mi lọ́ọ̀lù mi kọ́ ọ dáyà jagunjagun. Kí n dáyà jagunjagun. Bẹ́ẹ̀ni. Níbi wá nílùú rẹ o. Ìlú mi jìnnà díẹ̀ torí ojú ogun ni mo ti ń bọ̀ bí mo ṣe ń bọ̀. Àmọ́ ńgbà tí ó bá ti fi di ọwọ́ alẹ́ á wọnú ìlú mi. Kí ni hà? Bẹ́ẹ̀ bá tó ṣe hà ẹnu yín ó sì yá dúpà. Ẹ dákun ẹ dúró. Àyè ti gbà yín. Ẹ bá lè wá ẹ jọ́kọ̀ ẹ mọ́ bínú ẹ jẹ̀bú ẹ̀ bá a bá wù tá a bá kú bẹ́ẹ̀ èmi ní òpó yẹ kẹ́ ẹ ti mọ sálámì wa kó tó dì sí ní àbí ó yẹ ká ti mọ̀ pé. Kí n sálámì yín àyè ti gbà yín kí n máa tọrọ àyè lọ́dọ̀ yín kí n tó má lejò wálé àbí tó bá gùn mí tí mo fẹ́ ṣe bí bàbá mi ti ṣe kí n ní mo fẹ́ fóbìnrin lé yín. Wọ́n ti sọ bẹ́ẹ̀ náà pé bóbìnrin bá ti pẹ́ ńlé àjẹ́ níyà. Ẹ wò ẹ wá gbọ́n tí mo fẹ́ sọ fún yín látòní lọ bẹ́ẹ̀ bá fẹ́ràn méjì jẹun ẹ fún lógún. Jẹ́ ẹgbọ́n tí mò ń sọ fún yín bó bá jẹ́ran mẹ́ta lè fẹ́ fi jẹun tẹ́yìn náà wò sòsòsò pé mo fẹ́ fọ ilá bẹ́yìn náà ọ̀la ni bẹ́ẹ̀ bá fẹ́ràn mẹ́ta jẹun mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ni ẹ fún. Bí n bá tún gbọ́ Ṣàngó pa yín. Balẹ̀ wa ó ti yé wa báyìí gbogbo ń tẹ̀sán pátá gbogbo ẹ̀ láṣẹ ẹ mọ̀ bínú. Ó ti yé yín. Ìyá wa ẹrù jẹjẹ tó balù lẹ́rù bó bá ní lálejò àríbí òkú ẹni tí kò kí kó jọgbọ́n wọ́n lè bọ́ lẹ́yìn. ẹ láti kọ́. ẹ̀jẹ̀ ló ti jì. ẹ ṣàtú. omi dùn kára. ìwílìwí onílé. ìfọ̀nìfọ̀ àlejò. lóògùn ọbẹ̀ o. àpáta lé olóko dá sí. ọ̀lọ́sọ méjì gbàgbọ́ lọ́wọ́ ọmọ akí. olúwa mi o. Balógun Àjàbíàrà o lónìí tó rí mi ò ní lọ. Bíwọ bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ọ pé ajá tó lọ wọ́n gbọ́ tó ò lè fọ́tí àgbò tó lọ wọ́n pàgò ò lè fọ́tí òun wa tó lọ wọ́n kò lè kọ́ lónìí wọ́n jò yí ọ pé òtítọ́. Bẹ́ẹ̀ni èmi ni agbádá ńlá ni mi tí mo dáwọn lọ kẹ́nikẹ́sẹ́ ìkòkò ẹ̀fọ́ ni mi tí mo lájẹ́ ẹ̀fọ́ gàràgà wọ́n ní mi ìbàjẹ́ àwọn ò lè mú mi ni. Ẹni wá ìgbà tó lóun kú gbogbo ojú ọ̀nà náà rẹ̀ ọ̀yà gómìnà ìjàmbá ń mú mi kí n bọ̀ bá wò ara òkè ti gbára mi dé kọ́kọ́ yọ ọkọ̀ mọ̀ dáadáa. Balógun o èmi ni ìwọ ta ni wọ́n ti ṣiṣẹ́ kí n tó mọ fọ́dọ̀
mo sàlọ̀ kí n tó mọ́ bọ́dì àlọ́ ni mo ṣe ni mo kó ẹrú mi lọ bá ọlọ́fin odolú ìyóró ẹ̀yìn ọ̀nà bẹ́ẹ̀ ni lónìí náà lọ́wọ́. Panamọ́ omi pàkìtì omi bu ọ̀nà lórí ọ̀nà pàkìtì ọ̀nà bomi lórí ìpàdé omi àtọ̀nà ó pín mẹ́rin ògbógbà onífàgbò igi ìsọ̀tánú omi èmi kìlọ̀ igi wò ní kúmọ́ ogún ò lákàáyé ò ọ̀sìnmọ́lẹ̀ kọ́kọ́lọ́dọ̀ ábìrìmìnà irọ́ ni ẹ̀wọ̀. ó ṣe mọ́ ọ lọ́wọ́ ó ti ṣiṣẹ́ kí n tó mọ̀ àlọ́ ní sẹ́ni mo pẹ́ ìrùkú lọ́kọ́ olórí ìyóró ẹ̀yìn ọ̀nà afọ̀bọ̀sọ̀nà ẹ̀yìn ọ̀nà afọ̀bọ̀sọ̀nà kúrò rẹ̀ lónìí lọ́rọ̀ ayé mọ́ o. wọ́n ṣe kú ọmọ náà sá o ọba wọn ní wẹ́rẹ́ wọ́n parapọ̀ wọ́n lọ kọ́pọ̀lọpọ̀ lọ́dọ̀ kú ọ wọ́n pa kú ọsílẹ̀ fèrè wọ́n ní kò sáwọn lónìí ilẹ̀ mọ́ àyàfi ọ̀run mìíràn kan ṣoṣo alákọ̀ọ́kápọ̀ ológun gbọ́ọ̀gù wọ́n láwọn olórin pọ̀rọ̀ mìíràn ọdún ọlọ́run kì í ṣáájú wáyé pa nítorí mo ti. ó tó agbélégbọlá o agbọ́dẹ̀dẹ̀ gbáyì kékeré lẹni sẹ́tífì gbáyì lọ́wọ́ olúgbọ́ agbélégbọlá agbọ́dẹ̀dẹ̀ gbáyì kékeré lẹfọ̀ sẹ́tífì gbáyì lọ́wọ́ olúọ̀dà òun rẹ̀ báyìí òun làkèrè fi bójú. dàdó bẹ́ẹ̀ tó wọ́n tẹ̀sí báyìí làwọn wọ̀ gbá ọdẹ ọdẹ ẹwọ kọtù gbígbẹ ẹyin tó lọ ẹ bá mú ilẹ̀ kó lè bá gbà ọdẹ alíbi lọ́wọ́ ilẹ̀ jẹ́ ilẹ̀ aṣọka ẹ bá bọ̀lá lómi àti àdìmẹ̀rẹ̀ ẹ̀wọ̀n ẹyin tó lọ ẹ bá mú sẹ́ ilẹ̀ kúrakúta ìwà ìtàn èmi máa ní èmi àkúfọ́gò ti dúró tìkàrà aláàánú èyàn ti fi májèlé rò fọ́ mélòó rú ẹ mo ti rán sọ́run dà. bí mo ṣe lálàá náà nù ọba bákan náà làlá tèmi àti ẹ̀ là dúró ṣé kìí ṣe pé alábọ́ wọn ti fẹ́ mọ dẹ̀wù báyìí bẹ́ẹ̀ pàkúté ti fẹ́ mọ múṣèbè ọba mọ̀ jẹ́ àfiná sórí òrìlẹ̀ sún o tó léwu. fẹ́rẹ́ ti kọ́ ajá ló ti jì ẹ̀ ṣàtú. omi abitu. omi dùn karara. omi dùn kororo. ìwíniwí onílé. ìfọ̀nífọ̀ àlejò. lóògùn ọbẹ̀ o. èmi balógun Àjàbíàrà. àrólé. lóògùn ọ̀fẹ́ olúwa mi o. àwọn aráàlú kò tẹ́yẹ mu ijó ológun wọn kùnà. olúwa mi òṣùpá méjì péré ló kù. òṣùpá méjì. bẹ́ẹ̀ ni ológun ọ̀fẹ́ o. eyín ejò. lóògùn ọ̀fẹ́. àwọn aráàlú Ẹgbẹ́dá ijó ológun tiwọn náà kù. olúwa mi ọjọ́ 5 òní ló kù. ọjọ́ 5 òní. ẹ̀yin aráàlú kò tẹ́yẹ mu aráàlú Ẹgbẹ́dá ọjọ́ 5 náà ló pé tán yìí. àtìlú kò tẹ́yẹ mu àtìlú eléwúrẹ́ á jẹrun ni. olúwa mi o. ẹ má wàá gbàgbé o ẹ lọ bá ń rọ àgbá ìtùságbàlá kẹ́ẹ̀sì kẹta yín kọ́ pọ̀ dáadáa. ẹ̀yin olúwa mi ẹ má wàá gbàgbé o níta ẹlẹ́fun wa àti sísín àti jíjẹ ẹ̀ ti ṣètò rẹ̀. sórí tí wọ́n ń sọ àti sísín ni àti jíjẹ ni àti wíwẹ̀ ni ń bẹ lágbàlá. lóògùn ọ̀fẹ́ o. bàbá o. lóògùn ọ̀fẹ́ o. ìbá ní kò jẹ́ ká sọ fún baálé wa ó kọ́ ètè mọ́ tí wọ́n bá ṣe sí i ó ti yá. ẹ kú ètò. ọ ṣeun. ṣé ìwà bínú pé mo pẹ́ báyìí. ọpẹ́ ọwẹ ọpẹ́ kó o tó pẹ́ jù báyìí lọ kò sí ní tí wọ́n ṣe dákun torí Ọlọ́run n fẹ́ kó o gbàgbé ọ̀rọ̀ àjọsọ wa lórí ọ̀rọ̀ ọ̀fẹ́ tá a jọ ń sọ tọ́ ọlọ́kàn mi. èyí wò ṣe tí mo lè gbàgbé. mo pé àsìwọ àtọ̀bà àtọ̀ya sórí tí n bá pa agbára gbogbo yín pọ̀ wọ́n gbé mi. àwọn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ hàn. ìjà lọ já mọ́ lọ. ìjà rẹ̀ sọ fún un. dákun bí ọmọ ya ó sì mọ̀ bá. mi bò mọ̀ pé àtọ̀ya àtọ̀bà irúmọlẹ̀ làwọn méjèèjì wọ́n wá ṣe àìmọ̀ fọ́dọ́kọ̀ orú tèmi báyìí. agbádá ńlá mọ̀ ní mí tí mo dá wọn lọ kárí kése. lóògùn ọ̀fẹ́ o. kára ó lé o. baálé wa ẹ dákun
ọ̀rọ̀ pàtàkì kan ni a fẹ́ bá yín sọ ẹ dákun sáré yọjú sí wa pa. ẹ sáré fẹ́ rí mi. ẹ bẹ́ẹ̀ ni. kí n yọjú sí yín pa. tójú ò sì dùn yín. bẹ́tí yín bá tiẹ̀ di ojú yín tún fọ́ ni. ẹ sáré pé mò ń bá yẹn sọ̀rọ̀ lọ́wọ́. Balógun ọkọ wa Àjàbíàrà ẹ dákun ọ̀rọ̀ pàtàkì ló ń bẹ ta fẹ́ bá yín sọ. Ṣàngó fẹ́ pa yín. Àrá ni ó pa yín. ọ̀rọ̀ pàtàkì wo lẹ fẹ́ bá sọ. bẹ́tí bá tiẹ̀ ń dùn yín ojú yín ọ̀sà fọ́ ẹ rí i pé mò ń bá yẹn sọ̀rọ̀ lọ. bí n bá tún gbọ́ pínpín. Ṣàngó ni ó bẹ̀rẹ̀ yín dá. mo ní ẹ pẹ́sẹ̀ fún jà lọ. Àjàbíàrà ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò tó jà ẹ bá fi wọ́n lẹ̀kẹ́ yóò wọ́n sọ ọ̀pọ̀ sí wọn. ọ̀ ń bẹ wájú mi àyín onímọ̀ ẹ̀gbọ́n tán fẹ́ sọ èmi náà fẹ́ bá ń sọ tó jù ọ lọ. má gbàgbé ọ̀rọ̀ tí mò ń bọ̀ sọ ṣé o mọ̀ pé jagunjagun ni mí. jagun má gbàgbé. ọba ojú pọ́n kòkó mọ́fọ̀. ọ̀ya ọ̀gẹ̀dẹ̀ pọ́n kòkó mọ́dẹ̀. ọ̀rọ̀ tó bá fi àgbà lògbòlògbò tí ò bá pa ní ńkọ́. yóò dẹ̀yìn lẹ́yìn àgbà náà ni. eléyìí ò fẹ́ dẹ̀yìn lẹ́yìn wa. bí ti báwo. ọ̀rọ̀ mi ò yọ. kò burú mo mọ̀ pé ẹni bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. ṣé wo ò rí pé látìgbà tí ọmọ tí wọ́n pè ní apẹ̀tẹ̀bí ti wo àgbàlá wa hàn ní gbogbo nǹkan tá a ṣe fún Àjàbíàrà ní òtí bá lára mu mọ́. tá a bá gbé gbá yóò láàrin gbé tá a bá gbàwó yóò láàgbé dáadáa gbogbo ohun tá a ṣe pátá kò sí ìtòjọjúmọ́ níwájú Àjàbíàrà. bẹ́ẹ̀ ni kó mọ́ ní tèmi pọ̀ ni èmi náà ti fẹ́ mẹ́nu débẹ̀ àmọ́ kí wàá láṣẹ sí gan-an báyìí. ìtàṣèṣì bẹ́ẹ̀. ọba ìtàṣèṣì ò pọ̀ bẹ́ẹ̀ sì ni kò jìnnà. ìtẹ̀mí rò rè ọjà tá a fi ń pọn Àjàbíàrà ó fẹ́ ká dáná sun. bá a ṣe ṣe náà ni ó ti di ṣíṣe ó túmọ̀ sí pé bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnì kan èpẹ́ fẹ́. ó yà. arógun dábò ọkùnrin takuntakun ogun àtọ̀ ó mọ̀ tó jọ mẹ́ta. ó tó jọ mẹ́ta jàre Balógun Àjàbíàrà o. ọkùnrin ló ń ké sí. wà á dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pọ̀. ọ̀nà ọ̀pẹ́ mi pọ̀ ó fún mi ní iṣẹ́ kan àlùfáàdà parada. ogun ni nígbà tá a lọ jagun àjà tí mo jà kẹ́yìn mo di 15 tẹ́bálá òun ráyì irọ́ wọn mú. àlùfáàdà nílò tọ́ nǹkan ara dàbí ọ̀gá ni. arógun dádì ọ̀rẹ́ bọ́ ọ bá fẹ́ di 15 ó di 15 bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ iṣẹ́ tí mo fún ọ owó apètè bí mo ti gbà ó. obìnrin tó rí jáde. ara àwọn iṣẹ́ tó kólé lọ òun lórí. ojogún dúkìá obìnrin bí ọkùnrin tọ ọ wá ṣe o ìyálòdì akóredé ọ wá sá lọ ọgbà mi wá gbà mo wá rí i pé apá kan ọ̀gbẹ́lùdé rí mo fi wá sábà ọ ìwọ Balógun Àjàbíàrà bó ló ṣe rẹ̀ mí lọ́wọ́ rẹ̀ ó ní wọ́n jẹ́ òun ogun òun ló kó kòkó òun ló kó obì òun ní gbogbo nǹkan mèremère ó ní wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé pé ó ti ń dogun báyìí ìròyìn òdò lẹ́nu akélété. bá a ti bí ni náà nù gbogbo ohun tí ń jẹ́ tí mo ní nǹkan mú yan gan làwọn aráàlú yìí fẹ́ gbà lọ́wọ́ mi wọn ọ̀rẹ́ ni téèyàn lọ́ọ́ sábà ni mo fi lọ́ọ́ sábà Balógun pé kí wọ́n ṣàánú mi kí wọ́n rà mí kalẹ̀ gbogbo kòkòkò oko obì ni oko àwùsá ni ọ̀gẹ̀dẹ̀ ni tí bàbá mi jogún fún mi gbogbo ẹ̀ ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi ẹ ṣàánú mi ẹ rà mí kalẹ̀. ìyálóde ìlú akóredé. ó mò ń jẹ́ o. gbogbo ohun tó wí pátá mo gbọ́ àmọ́ ńgbà tó o ti sá lu ọgbà arógun dádé ọkùnrin ló lọ sábà arógun dádé o. èmi Balógun Àjàbíàrà agbádá ńlá ni mi tí mo dá wọn lọ́kàn rí kése.
ìkòkò ẹ̀fọ́ ni mí tí mo lagi ẹ̀fọ́ gàràgà. èmi ti mọ̀ ti pẹ́. ó sì sọ fún ìyálóde pé bí n bá fẹ́ lójú ogun n ó gba nǹkan tó wíwo. bẹ́ẹ̀ ni a ti mọ̀ pé bóyá bá balẹ̀ yìí máa nípa ni. ọba rí bẹ́ẹ̀ torí gbogbo ogun tí n bá lọ pátá èmi yìí jàjẹ́ bí o ìwọ̀sí náà la sì máa kọ̀. ǹjẹ́ òní alógun ọ̀hún. kò ní tá bá ti jó ìpẹ́ mọ́ bàbá ti yégun yóò ti yọ rẹ̀ tèmi náà kí n wèrè ní gbólóhùn ní. olójú ìkorò olójú iná ẹrù jẹjẹ tó bàlù lẹ́rù. Àjàbíàrá o Balógun Àjàbíàrá o ọkùnrin mẹ́ta nǹkan kò ní sọ igba ọdún kan ni. èké lóbìnrin ọ̀dàlẹ̀ ni wọ́n. ló fún mi ní ìgbà díẹ̀ náà. ìgbà díẹ̀ òní ọ̀la ọjọ́ ń lọ gbogbo àwọn aráàlú wa pátápátá lọ́tún lọ́sì ni wọ́n ti fọkàn balẹ̀ pé tí tèmi làgbé kẹ́ ń ṣe kí wọ́n ní ń fún mi ní díẹ̀ ń fún mi ní díẹ̀ ọjọ́ ń lọ. ó dáa fọkàn rẹ balẹ̀. ẹ pẹ̀lẹ́ o. fọkàn rẹ balẹ̀. fọkàn rẹ balẹ̀. ẹ̀mí rẹ balẹ̀. ẹ̀mí mi balẹ̀. ẹ̀mí rẹ balẹ̀. ẹ kò sí wàhálà. àgbékẹ́ ẹ ṣe ẹ rí arábìnrin tó kọjá nísìnyí tó wọ aṣọ funfun. aṣọ funfun tí wọ́n gbé bí kòkò lọ́wọ́ ni ìyàwó balógun Àjàbíàrá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ náà. Àjàbíàrá. ìyàwó balógun Àjàbíàrá. ṣé ìyàwó ni wọ́n kan balógun Àjàbíàrá kú. ẹ dákun kí lọ́kàn wọn kú. pẹ̀lú gbogbo tí ìṣẹ̀lẹ̀ nùlù wa táwọn ará panadà tó ń dún kòkò mọ́ wa nùlù wa tí wọn ò sì rí nǹkan kan ṣe sí i ìyàwó ló wá kù wọ́n kù. ẹ rí wí. ṣùgbọ́n arákùnrin pẹ̀lú gbogbo tí ń lọ ń lu wa ẹ̀ tó jẹ́ pé gbogbo wa la mọ̀ pé ìlú tí Bàgbọ́nìrègún wà ogun òjàjà kókó wọn bẹ̀ lórí. àwọn ni wọ́n sì fi àrokò ogun rán ní sí wa. àwọn ní. òótọ́ ni bí gbogbo ìlú tó yí wa káyìí bí ìlú Pànàdà ṣe kéré tó ogun ọjà bẹ̀ kókó rí. ẹ̀yin gbọ́ pé ogun kò lù wọ́n rí ni. kó sẹ́gun wọn rí o. ìyàwó. èmi rí i. ó dáa. dádì ẹ̀yin wo lẹ ń bẹ nínú afẹ́fẹ́ kí ẹ jẹ́ kí jòrò sí mi. ẹ̀yin afíjú ẹyẹ tí ń jẹ ní gbangba ní ọkọ ẹ̀yin la tapá jorí àtẹ̀dọ̀jọ kan a ti fún jòrò òru ọ̀gàlàntà ẹ̀yin tẹ̀ ń nọmọ tí ìyá rẹ̀ tún gbà náà ṣé ò sí mo mọ̀ rí yín. bẹ́ẹ̀ ni apẹ́tẹ̀bí kí ni ìbá àmọ́ ju ọ lọ́wọ́ gan-an tó lè fi jólẹ̀ lẹ̀ kí ló dé tó o fẹ́ da ilé balógun Àjàbíàrá rú wòmí wọ̀ Ọya àti Ọ̀bà wọ́n ti wá fẹjọ́ rẹ̀ sùn wá o. lóòótọ́ ni wọ́n ti wá fẹjọ́ rẹ̀ sùn wá wọ́n lọ́ọ́ jáwọ́ orójú ọkọ àwọn mọ́. èmi kọ́ inú náà ṣe tàbíjẹ́ tí ń fi omi ewúro dágbẹ́gì èmi ò wá láti wá balẹ̀ balógun Àjàbíàrá jẹ́ ọmọ mọ̀ ní nǹkan tí ń lé mi náà káàkiri torí wípé àgbàlagbà ti ń sáré nínú ẹ̀kọ́ tí ò bá wọn lò á jẹ́ pé nǹkan lè mo wá láti wá dalẹ̀ wọn rí. kí wá ló dé kí ló ṣẹlẹ̀. ṣe rí kùrukùru tí òjá mọ bí oṣù ti gbélé láìpẹ́ láì jìnnà ọ̀la ó láàbù. ìyín ò ní pé o wá láti wá dalẹ̀ Àjàbíàrá rú. tó bá rí bẹ́ẹ̀ àwọn òjíṣẹ́ fún mi. ẹ ṣeun ẹ káàbọ̀. ẹ ṣeun ẹ ṣeun o. òní ni gbárígìdì ó tẹnu dòǹdúbòdè Ọba Ọya
èmi ò wá láti wá fi ọkọ yín Àjàbíàrá hàn. Èmi ni Apétèbí ayaba àgbọn mi rẹ̀. Apétèbí aya Ọ̀rúnmìlà bá àgbọn mi rẹ̀ gún. Àtòrí ẹni tí ò sùn ọ̀sẹ̀ ọ̀run ló mẹ́ni tí ó là. Ọ̀rúnmìlà tó sí ọlọ́kọ̀ gbogbo ìsàwá sílé ayé. Ṣé wá rí ní inú kòkò tó wà lọ́wọ́ mi yìí, ibẹ̀ ni agbára tí wọ́n fi ń súre ní ìlú Pànọ̀dà tógun yìí fi ṣẹ́gun wọn, ibẹ̀ ló wà. Tí já sí wípé nínú ìkòkò tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí ń ní agbára tí wọ́n fi jagun Pànọ̀dà tí wọ́n fi ṣẹ́gun wọn wà. Bẹ́ẹ̀ni. Bá a gbọ́n mèrè gún. Láàlú ògiri òkú. Bá a gbọ́n mèrè gún. Ọ̀rẹ́ mi àtàtà. Wo ń tọ́jú àwa ìbárí làwọn máa sọ o. Mo jẹ́rìí. Kí odi ó sì lè bá a gbọ́rọ̀ ni wọ́n máa fi sọ létí ọmọ ẹ̀ o. Àwọn aráàlú wò. Àwọn aráàlú yẹ̀yẹ́ rẹ̀. Àwọn aráàlú tí wàá mú ọ yẹpẹrẹ. Láàlú kí wọ́n pé mo ṣe. Ọ̀sẹ̀ tí ọ̀dà. Alọ́sẹ̀ tó burú déyìn ọ̀gbọ́dọ̀ máa bá lọ́wọ́ ọrú ẹ̀ la bá lọ́wọ́ ọrú ẹ̀. Wọ́n ṣàbúrú ọ̀mọ́. Ìwọ̀n yẹra wò. Àní àwọn aráàlú ní obìnrin rẹ ti gba ṣòkòtò ń dì rẹ. Èmi. Ìwọ. Ìwọ. Bẹ́ẹ̀ ni wọ́n wí. Kí n sì lè gbọ́ kí n lè sọ fún wọn ni wọ́n fi sọ bẹ́ẹ̀. Èèyàn pàtàkì ní aláàárín ìlú. Wọ́n ti wá mú ọ yẹpẹrẹ. Ọ̀wọ́dì rẹ wò. Ó rí pé ìró ló wà ń di rẹ ni. Láàlú ògiri òkú. Ọ̀rọ̀ mélòó ni wọ́n sọ tó bá rọ́ mbẹ́. Bí wọ́n bá tiẹ̀ wá sọ bẹ́ẹ̀ ó yẹ kó jẹ́rìí mi. Àtọ̀run lolódùmarè ti fún mi lágbára wá. Bọ́bá wá fún ọ lágbára ńkọ́. Kémi ọgbẹ̀rí rẹ jẹ́ ìwọ tí mo rí tán tí mo mọ̀ pé òdodo ni wọ́n ń sọ. Èmi ní sọ̀rọ̀ níwájú rẹ̀. Ìyàwó mi. Iyóbìnrin rẹ̀. Ìyá Apétèbí ó ti gba ṣòkòtò ń dì rẹ̀. Bọ́rọ̀ ti rìn nù. Láàlú ògiri òkú. Ẹ̀bọ̀ra burúkú ti jẹ́ látọ̀pá. Ọ̀bẹ lẹ́kùn sunkún kẹ́rù ọ̀bẹ lẹ́kùn. Ẹlẹ́kùn sunkún. Láàróyè ìṣẹ̀jẹ̀. Ẹsẹ̀ òsì. Ọkùnrin tí ń lọ lálà. Látàrí rẹ̀ wá hàn fíofío. Obìnrin dáadáa náà di ọkọ. Obìnrin tó rẹwà tó tutù. Obìnrin tó sánmọ́nà. Kí lọ bá wa. Báwo ni ègbó? Mo mọ̀ fẹ́ rí yín. Fún kíni? Nígbà tálejò wà lọ́dọ̀ mi, kí ló fẹ́ rí mi fún? Kò fẹ́ bá yín ní gbólóhùn. Wọlé lọ. Kí wàá ló le tó bá wọn. Kọ́ wọlé lọ. Láàbù ṣé mo ṣe dábàá. Bó bá ṣe pé báyìí ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn aráàlú wọn ò ní máa fẹnu ẹ̀gàn kún ọ̀rọ̀ rẹ̀. Ó ṣe tè báyìí ọ̀yẹ̀rántí báyìí ọ̀sẹ̀ gbámúsíkó bọ́kùnrin gidi ti ṣe ọ̀pùjúmọ́ ọ̀rẹ́júmọ́ hàn inú èmi náà wá dùn. Kí mo wá lè ṣe sí. Má tó sọ pé mo tó gbèsè mi dé o. Àbí kọ́ lé Apétèbí kúrò lọ́dẹ̀ rẹ ni. Kí n lé Apétèbí. N bá wa lé Apétèbí kúrò lẹ́dẹ̀ ni. Ta ni wọ́n fi ṣaya? Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ tó dùn mọ́ mi. Orí mi ọ̀tún wá ń béèrè aya. Ṣé lónìí lọ fẹ́ kókó wá ni? Àbí lọ́la? Gbajúmọ̀ ní ọ́ láàrin ìlú. Èèyàn pàtàkì ní ọ́ láàrin ìlú. Kí ló ń fira rẹ pé tí o bá sí obìnrin tó nílé tó kàn fẹ́ sọ ọ́ dé yẹn yẹpẹrẹ lé lọ ọ̀rọ̀ bíi mi lónìí bó ṣe lọ́la náà ó rí kíákíá. Mélòó ni wọ́n ń kó wọn ṣe wọ́n ń bẹ lọ́jà bámú ọ̀rẹ́ ni kó wọn kó lé ọ lérí mọ́ wọn rà wọ́n mọ́ wọ́n tó gbọ́jà lórí náà wọ́n tó tà. Mo wá fi tó ọ lójú kó tó tówó yí ọ̀la mo ti lé Apétèbí lọ tèfètèfè. Bá a gbọ́ mi rẹ̀ kú bọ́ ọ bá ti lé obìnrin rẹ lọ ní ọ̀la atẹ́gùn ayé ìgbádùn ó sì bẹ̀rẹ̀ sí fẹ́ sí ọ látọ̀la ọ̀nà lọ ọ̀la náà ní mi ò wọlé mélòó ní kátà ń gbóbú gbẹgbẹgbẹ ṣe bọ́wọ́ náà rè. Wo bọ́ba wa rí báwọn ní kíákíá n ó lé Apétèbí lọ. Dákun má jọ pẹ́ má kí mi gbé mo ṣe mo ti kíra mi o.
láàlú ògiri abániwá ọ̀ràn tá a lè rí dá ọ̀bẹ lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ lẹ́kún ẹ bọ́ra burúkú tí ń jẹ́ látọ̀ pa. èmi náà ni bẹ́yẹn bá kì mí inú mi a máa dùn. mo mọ̀ rí pèrè èmi ló dé tó fi pè mí ní pèjáyà báwọn. àdàbà kìí ṣe wípé ẹyẹ ilé nìkan ni àdàbà rẹ jẹun kù fún ìwọ lè má mọ iyì ara rẹ àdàbà rẹ jẹun kù fún gbogbo àwa òrìṣà Ṣàngó báwo rẹ àdàbà láìpẹ́ ọjọ́ ọ di ayaba àgbọn mèrè kù kínú. láàánú òkèrè èmi mọ̀ ni. ìwọ àdàbà èmi ògiri òkò adìkúta sẹ́rù ẹni ò fúyẹ́ abániwọ́rọ̀ bá àrídá ẹbọra burúkú tí jẹ́ látọpa èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ ọ̀rọ̀ mélòó lọ́ọ́ bá lẹ́nu mi ọ́ di ayaba àgbọn mèrè gún. ìyẹn ò ní pé wọn ò di ayaba àgbọn mèrè gún. ìwọ náà bá wo ra rẹ wò ìka tó bá tọ́ sí múlẹ̀ làbí rí mú ọkùnrin mi níwọ̀nba ọdúdú bẹ́rẹ̀ jogi ojú rẹ̀ rí rètérètè imú ògùn jagbárí lọ etí dúró déédéé apá òsè jawahara ẹsẹ̀ dúró sàn. wọ́n di ayaba àgbọn mèrè gún. apẹ́tẹ̀bí wá ń kọ́. apẹ́tẹ̀bí àgẹ́rẹ́dì bá a bá rí bẹ́ẹ̀ kẹ́ra ọmọ jẹ́lé bá àgbọn mèrè gún kàn ń dọ́gbọ́n sọ̀rọ̀ rẹ̀ tẹ́lẹ̀ ni. apẹ́tẹ̀bí ò wúlò kìí sobìnrin ọ̀dẹ́ ọ̀rọ̀ mélòó lọ́ọ́ bá lẹ́nu mi tó bá rọ ń bẹ̀. èṣù láàlú òkèrè. èmi ojú pákókó má fọ́. fún tó wá ṣe fún mi wọn mọ̀ sẹ̀sán rẹ̀ fún mi torí náà mi dùn. ọ̀sẹ̀sán rẹ̀. bẹ́ẹ̀ni. ọ̀sẹ̀sán rẹ̀. àdàbà ṣe pé kí n máa retí ẹ̀sán rẹ̀ bọ́ ọ bá di ayaba àgbọn mèrè gún. ẹni tí kò bóyá abẹ́gbó alágbára tó ń fọmọdórí tí ẹ kìlọ̀ fún bóyá sọ́ra ẹ̀rù jẹjẹ tó ń balù lẹ́rù ẹni kò ṣe pẹ̀lẹ́ kó rọra ṣe kó má ṣe gbàgbé pọ́jọ́ kan ń bọ̀ tíná òdì ilẹ̀ lẹ́yìn asúnsú jẹ́ alágbára ò ilẹ̀ ń yọ̀ ẹ̀rù ń bà ọ́ ni àyà rẹ̀ ń já ni. bá a gbọ́ mi rẹ̀ èmi ló fẹ́ bá mi sọ tó mú mi wẹ́yìn. apẹ́tẹ̀bí ẹ̀ẹ̀mejì ni mo pè ọ́ kì í ṣe mẹ́ta ọ̀rọ̀ tí n bá bá ọ sọ ni o gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ pẹ̀sẹ̀ wọ báyìí bá àgbẹ̀mìrè gún ọkọ rẹ ó ti múra láti lé ọ bóde. bá àgbẹ̀mìrè gún lè mi bóde kí ni òpè mo ṣe. kódà àdàbà lọ́fẹ́ fẹ́ lé ọ ó sì ní tọ́ ọ bá kọ̀ tọ́ ọ bá gbọ́ tọ́ ọ lọ́ọ̀ ní lọ òun ọ̀pá ọ̀nà. òyìnbó mi dákun kí la bá débi erékeré ikú bíi ibò ọ̀rọ̀ yìí ń bọ́rọ̀ mi ògiri òkò bébí bá ń pa ní káwé èwo ni bó bá kọlù mí wọn gbàṣọ ọwọ́ rẹ̀. ọmọ bínú èmi nígbàgbọ́ pé tíwọ náà bá gbà mí gbọ́ pé arínúródì olùmọ̀ràn ọkàn ni mí ṣùgbọ́n o awífúnni ká tó dáni nílé alára àgbà àjàkadì ní lóde àjèrò gbọ́ tó ti mọ̀ fẹ́ wí. èmi láàlú ògiri òkò adìgúta sẹ́rù ẹ̀dì ó fúyẹ́ èmi náà ní. wò ó bó bá wù ọkọ gbọ́ bó bá wù ọkọ gbà bọ́ǹbà ti ń lọ gbé ìkòkò rẹ lọ́wọ́ o gbé e lọ́wọ́ o gbé e lọ́wọ́ o ẹlẹ́ẹ̀kejì sọ̀rí olúgbòhùn panadà gbóná lọ́wọ́ ó ní òun ṣe nínú ìrìn àjò ayé rẹ̀ èmi ò ní sọ jù bá ń lọ
èmi ìwíjù bá náà lọ. sọ gbọ́ àpè mi. àgọ́ mẹ́ta ló ló fẹ́ fún mi ní kòtò. orí bẹ́ẹ̀ o. ó dá mi lójú kòtò àfọ́. òní olónìí ló sì kò lè. bá gbọ́ mi rẹ̀ èmi kò nulẹ̀ rẹ̀ lónìí bá gbọ́ mi rẹ̀ gún. ọkùnrin ló ń ké sí. ṣóòsùn ó lálàá ló ń sọ̀rọ̀ eléyìí ni àbí ó kò wù yín kẹ́ ẹ mọ́ sọ̀rọ̀ kọ́ báyìí fún mi torí kò yé mi o. apẹ́tẹ̀ mi adájú mọ̀ dànù aláyàmọ́ sọ̀rọ̀ kápánú pọ̀ kójó ni ó kú òǹlé mi lónìí. ilé èwo ilé tajọ ni. ìwọ àti ta ni. wo jẹ́ kí n sọ fún ọ kó tètè mọ̀ mo ti fẹ́ yàwó mi tó dáa jù ọ lọ. bá a gbọ́ mi rẹ̀gún. bẹ́ẹ̀ ni apẹ́tẹ̀ bí bá a gbọ́ mi rẹ̀gún tó ń wò ó gẹ́gẹ́ bí nǹkan tán ti sọ èmi níyàwó wọn tuntun tí ò sì sí ní tó ṣe mo ní ọsùn tẹ́lẹ̀ ni ṣùgbọ́n tó bá lọ sùn bóyá kó kúkú síra rẹ̀ ń dì. bá a gbọ́ mi rẹ̀gún ṣé bó ti rí ni. bó ti rí nù. nǹkan tí ń sọ yóò tọ́ ni. bẹ́ẹ̀ ni. bá a gbọ́ mi rẹ̀gún. bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni àbí. bẹ́ẹ̀ ni. kò sí ní tó ṣe kò sí ní tó ṣe. ẹ tiẹ̀ mọ́ da lóhùn oje kò sí tí ò fi yín ṣe. àyà rẹ lọ́dọ̀ ìgbà rí òṣùwọ̀n ní mo sùn ojú mi fọ́ tẹ́lẹ̀ ń rí mẹ́rin bí mo bá mọ̀ pé èèyàn tó da jù báyìí lọ tún wà láyà pété bí. àdàbà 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 òná ní àkùngbẹ̀ igi dá ẹyẹ oko fò bá a gbọ́ mi rẹ̀gún mo fẹ́ kó o rántí wípé láńlẹ́yìn o ẹ̀yìn làárò kò sì mú dání pé èèyàn tó bá sọ mí nù ó sọ àpòyà kan. kí ló kàn mí pẹ̀lú ìtàn. kò ní pẹ́ kó tó yí ọ. àti láńlẹ́yìn àtẹ̀yìn làárò mebóko ajá ni wọ́n sọ bẹ́ẹ̀ kìí ṣe mi Ọ̀rúnmìlà. ọ̀kárí ló sì máa yá dáadáa. ojú mi fọ́ tẹ́lẹ̀. àdàbà ọ̀nà ní àdìpẹ́ ìpapá bá jó ẹyọ kó àfò lọ alágbára ò ká rọra ṣe. ìdí nìyí Balógun Àjàbí tí mo fi di ẹni tí ń gbé inú igbó tó fi pàdé mi. apẹ́tẹ̀bí ṣé pé agbára tí mo lè fi ṣẹ́gun ìlú Pànàdà ń bẹ lọ́wọ́ rẹ bó ṣe dúró yìí. bẹ́ẹ̀ ni tí n bá jọ kò kọ́wọ́ mi yìí mọ́lẹ̀ ogun ó ja ìlú Pànàdà yóò ṣẹ́gun ogun gba ojú ilé wọlé yóò wá gba ẹ̀yìn kógun wájà wọn ogun ó ja ọmọdé ilé wọn ogun ó ja àgbàlagbà ilé wọn yóò kó tẹrú tọba bá a gbọ́n mèrègún ó súre fún ìlú Pànàdà ire wọn ò sì níṣẹ́. apẹ́tẹ̀bí dákun kó o sì ṣàánú mi kí n lè ṣẹ́gun ìlú Pànàdà yìí dákun apẹ́tẹ̀bí mo fòṣà òkè bí ọ dákun ṣàánú mi. apẹ́tẹ̀bí ọ̀gá gbaṣọ ní ìgbaṣọ lọ́hùn ọ̀gá gbaṣọ lára ń barabora dákun àfilédùn àbẹ̀ ọ ṣàánú baálé wa jẹ́ kí baálé wa jàjà ṣẹ́gun nílùú Pànàdà. apẹ́tẹ̀bí dákun obìnrin bí ọkùnrin àfilédùn àbẹ̀ ọ ṣàánú wa. ẹ mọ̀ yí pé èrò ni ẹ̀yìn tábàárò wọn yìí ṣì ẹni kí n kọjú sílé kí n kọ̀dí síta ṣé mọ̀ pé ẹ̀sìn ni mo fẹ́ fira mi ṣe ni. àmọ́ o bá a gbọ́ mi rẹ̀gún ti rìn ní gbèrègbèrè wọ̀lú èmi apẹ́tẹ̀bí tí n bá fi igbákigbá bomi fún ọmú wọn ò tí jẹ̀bi. èké lóbìnrin Àjàbíàrà ọ̀dàlẹ̀ ni wọ́n
bá ò bá rí wọn nǹkan ò lè ṣe wọ́n lè sọ ilé ìkòròdó yìí wọ́n lè sọ lé àdùndéwúrò. Balógun Àjàbíàrá olójú ìkòròdó. Balógun Àjàbíàrá kí ló wí tí mo gbọ́. kábíyèsí mo ní èmi Balógun Àjàbíàrá ti ṣe tán mo fẹ́ lọ kógun jà wọ́n nílùú Pànàdà bẹ́ẹ̀ ni tó ń wí kí n gbọ́. kábíyèsí mo lémi Balógun Àjàbíàrá mo ti ṣe tá àti lọ kógun jà wọ́n nílùú Pànàdà. mo mà dúpẹ́ ó kó ogun lọ já àwọn ìlú Pànàdà. bẹ́ẹ̀ ni kábíyèsí. ọ̀sẹ̀ fẹ́ ṣe bí ọmọ ọkọ nù ọ̀fẹ́ ṣe bí bàbá rẹ̀ ṣe é ṣe. kò sáyé ọ̀rọ̀ lónìí ìbá sọ iye ogun tí bàbá rẹ̀ ti jà tó sì ṣẹ́gun. kábíyèsí apẹ́tẹ̀bí ti fọ̀nà hàn mí mò ń lọ kógun ja ìlú Pànàdà ìgbà tá a bá fi rí ọ̀sán ọ̀la wọn ti bẹ̀rẹ̀ sí ní jẹ̀lú Pànàdà bó bá wá di láàárọ̀ ọ̀tún la kábíyèsí bẹ́ẹ̀ bá ti rí mi orí ọba ìlú Pànàdà wọn gbé wá fún yín láàbù. ọba tán bẹ́ẹ̀ ni kábíyèsí. Balógun Àjàbíàrá ọ̀sẹ̀ wàá múnú mi dùn rèé ọjà wọlé kí n súre fún ọ. kábíyèsí. gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ dàṣẹ gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ dàṣẹ gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ dàṣẹ bá a bá mọ̀ọ́sẹ̀ lọ́wọ́ ayé àníkọ́sẹ̀ tá a bá mọ̀ọ́sẹ̀ lọ́wọ́ ayé àníkọ́sẹ̀ ahọ́n kì í jagun ẹnu tì ahọ́n kì í jagun ẹnu tì ẹ̀ṣẹ̀ kì í jagun ọ̀nà tì ọ̀yùn re ọ̀bọ̀ re ọ̀yùn re ọ̀bọ̀ re ìkó ìkọ́bálá o ìkó èsì kọ́mi jò àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹ́nu àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹ́nu àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹ́nu. ẹlẹ́dàá bàbá mi mo mọ̀ dúpẹ́ bàbá mi mo mọ̀ dúpẹ́ mo mọ̀ dúpẹ́ ṣé pé n ò ní forí adé yìí pìtàn àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹ́nu àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹ́nu. ẹ dákun Balógun káàròdò á sùn èmi lára alẹ́ òmu. ó ti sú mi o torí èmi ò mọ tí bá a gbọ́ mi rè gún tó wà nù ilé tó di olúndun sínú ilé tó sì mọ̀ pé ogun ló ti kà wọ́n pàkọ́tà yìí ibi ogun sì ní í sèmi Balógun ẹ kó tiẹ̀ bọ́ ta kó súre bí ó ṣe súre fún mi kémi ó tètè lọ kojú ogun yìí èmi gan bí kì í ti wà lójú ogun. kí ló dé Balógun o sì wá di kiri sínú ilé. ẹ gbà mí kí ló dé nǹkan dé kí ló dé ìkòkò tá a fi ń súre apẹ́tẹ̀bí ti fọ́ kòkò. mo gbé mo rà á mo gbé o. olúgbòhùn tá a fi ń pàṣẹ apẹ́tẹ̀bí ti gbé e lọ. ẹ dákun bá a mo gbé mo rè gún èmi lọ́sẹ̀lẹ̀ kí ni àjọ fàdé bẹ̀. kò yé mi ẹ gbà mí ẹ rà ń kalẹ̀ ọ̀rọ̀ náà kò dojúrú ẹ wò ẹ ń bọ̀. ìbò lọ́wọ́ bá a gbé mi rè gún. Balógun eléyìí ọ̀dà o. èdìrẹ́ o. tó sì mọ̀ pé ìṣòro ńlá ni kíní. ìsọkúsọ ni sọ. ìsọkúsọ ni o ogun ti dé wàhálà ti dé o. irú èṣù burúkú rẹ̀ ìyálóde sábà pé kòkòrò tó wà lọ́wọ́ wọn yìí àtọ́lúgbò yìí o là fi súre tó go ìfi jàlú yìí nígbà tí ó wá ti di bó ṣe rí ni sábà pé wàhálà ti dé báyìí. káṣe ẹ wo ohun tí mo ní àṣẹ ni pé ọgbọ́n la dà sọ̀rọ̀ ẹ̀yin náà ó kàn kéjì tẹ́ bá nílé ẹ̀ ti lọ́mọ sápọ̀ ẹ̀ já tètè bá gbé báyìí wọ̀lú yìí ọ̀tọ̀ ó ti wá ẹjẹ̀ ń gbà ọ̀nà bí. ọ̀rẹ́ mi òyìn pé gèdè náà fẹ́ bá a dánwò ìgbà owó mi kò sí ẹni tó lè bá mi sọ pé kí n má gbowó mi orí pẹ́pẹ́ ya kò sí má dànù. ìyẹn mọ́ dájọ́ mọ́. ìgbà owó mi kò sẹ́ni tó lè ṣe ìmí ó ti ìgbà owó mi ni mo sọ. olúwa mi o Balógun Àjàbíàrá o eégún kákáká ìbìtì kákáká òòṣà tó ń gbalẹ̀ òòṣà tó ń gboko ẹ̀ lẹ́yìn ní mújẹ lógun ọ̀fẹ́ o. ẹ̀yin aráàlú Pànàdà ẹ ti gbàlejò èmi Balógun Àjàbíàrá wọ́n pa lọ́gúnlọ́gún wọ́n pa lọ́gbọ̀nlọ́gbọ̀n ẹ̀yin ọmọ yóò àtẹwúrẹ́ lé wọn àtàgùntàn lé wọn ẹ jẹ gbogbo ẹ̀ ọ̀yá ẹ̀yẹ gba báyìí gbàlẹ́ mi. ẹ̀yin ìlú yìí dáhùn o. bẹ́ẹ̀. David! Kúlẹ̀! Ó ti múnú gbọ́dúwà mi. Ọmọ lọ́rọ̀ ìkàwé olùpọ̀nà àjàkáyà lánàá àkàwọlẹ̀. Jagunjagun lóde ayé jagunjagun lóde ẹ̀rọ ìwọ̀n.
olúwa mi ó mà sí. ẹ̀yin ìyá mi àgbà ẹ dákun ẹ dábọ̀ ẹ fi èdè nù yéèyé ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà ẹ̀yin afẹ́gẹ́gẹ́ nìyẹn tìpàǹtì èlì apanimọ̀yọ̀dà ẹ̀yẹ tí ké tòru tọ̀sán ẹ dákun ẹ jèbù ẹ mọ́ kẹ̀yìn sí mi ojúlọ́rọ̀ wà. ojúkòrò ni wọ́n fi sa onímẹ̀sí Oòduà ojúkòrò ní ojúkòrò jẹ ẹ dákun ẹ ṣàánú mi ẹ gbà mí kalẹ̀ ẹ gbà mí gbòbí ní gbani apẹ́tẹ̀bí ó ti gbé ìkòkò tá a fi ṣèwúre lọ olúgbòhùn tí ń bẹ́ńbẹ́ gbogbo ẹ̀ ló gbé lọ pẹ̀lú ẹ dákun ẹ má jogun ọjà lù wá. ẹyẹ Fúnkẹ́ o. ó lórí. ẹyẹ Tádé. ó yèyé. ẹyẹ Tókun. yèyé o. ẹyẹ Wùmí. yèyé o. yéyé ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà ẹ ṣàánú mi ẹ má jẹ́ kógun ó tù lù wá. báàgbọ́n mi règún ṣé o fẹ́ gbọ́ ògiri òkò ló bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni òun ló fi ṣòkè sódò rẹ̀ tó fi bá tiẹ̀ jẹ́ ó ní kó lé apẹ́tẹ̀ mi lọ ó sì lè lọ. láàlú òbílò tí mo sì mú ọlọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ káì Elédùmarè lọ́mọ bí ó ṣe ṣèdájọ́ rẹ̀. bá a gbé mi règún kí la gbé kí lọ ń jù wọn yìí yá èèyàn nímọ̀ràn ni mo yá ọ nímọ̀ràn ni bí mo bá wá yá ọ nímọ̀ràn kò sọ pé kọ́ ọ gbà tí mo bá bá ọ sọ̀rọ̀ kò sọ pé kọ́ ọ gbọ́ ọ̀rọ̀ èmi pẹ̀lú rẹ̀ náà ṣèṣe. gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan ọ lọ sílùú rẹ ọ lọ rẹ̀ ṣe ìkìlọ̀ tó tó ìkìlọ̀ fún wa pé látòní lọ gbogbo ohun tí ìlú eléèpo àrùn bá fẹ́ òní ká máa fún wa bẹ́ẹ̀ ni lọ́lọ́ ìjẹ́ bẹ́ẹ̀. iṣẹ́ tó ní rẹ̀ mi lèmi ń ṣe o. wo láàlú ọ̀rọ̀ èmi rí ẹ ṣèṣe. ọ̀dà ọ̀rọ̀ wa ẹ ṣèṣe. wọ́n á tún àwọn àdàmú ọwọ́ mi ó tún tún ọ̀tẹ̀. nǹkan ti bàjẹ́ pátápátá. ní kí ni. wo n ò rà pété bí ogun sì ti wọ̀. ẹ rà pété bí ẹ wo ọ̀dọ̀ kábíyèsí alẹ́ ìlú àmọ̀tí ń bọ̀ báyìí nígbà tá a kú ilé ọ̀dọ̀ yìí èmi náà sáré ti ẹsẹ̀ kan yọ̀dọ̀ kábíyèsí ní gbogbo tí ń dáwà lálẹ́ pé ká lọ ṣètò ẹ̀ fáwọn aráàlú Àjàbíàrà pé kí kọ́ máa kó lọ àìgbúrò mọ́. Balógun ọ̀dà ojú ìjọ náà lè wo ojú báyìí. lónìí náà ni. Balógun ẹ̀bẹ̀ mò ń bẹ̀ ó yẹ kó o mọ̀ pé tádò méjì bá fojú kan ara wọn báyìí kedere báyìí làdó rí inú ara wọn. ìjẹ̀bù rẹ̀ wo Balógun ṣàánú kò sí jà. dákun dábọ̀ kò fi yè dénú. ìyá mi ọlọ́mọ ràn mí lọ́wọ́ kí n máa ṣàṣe tí ó sórí gbogbo tí bá kò sẹ́ni tí wọ́n ṣèlú ẹ̀ sí fọ́fọ́ bá ní òbí ní pátápátá ní wọ́n pàdé. bá a gbọ́ mi lè gbọ́ òkúra ni gbogbo tó ṣe kò sì yẹ kó rí bẹ́ẹ̀ torí kò ti jẹ́ kó gírí ó lanu aláǹgbá sì ti kó wà ní. ó forí jèmi n ò mọ bí mo bá mọ̀ pé sùn ọ̀dàrà ń tàn mí ni n ò wá ṣerú ẹ̀ dákun dábọ̀ kó fi ìdénú kó fi ìdí gbogbo ara
bá gbọ́ mi rẹ̀ kú dákun àdàbà náà wà dàbà yìí. ó ti wọ̀ gbé. àdàbà gẹ́gẹ́ bí òwe tó pánjọ́ kínní àná oní àdàbọ̀ náà ní àkùngbẹ́ pápá ju ẹyẹ oko fún un ọ̀rá dàbà mọ́. ó ti lọ tẹfẹtẹfẹ. ní báyìí bí èpè kò ní sí lẹ́yìn oṣù láàlú òkè. àṣẹ mọ̀tẹ́ mọ̀tẹ́. wá gbọ́ ò Balógun Àjàbíàrà èmi ò ní ọ̀fẹ́ o bẹ́ẹ̀ ni kó o lè fọkàn mi lẹ̀. sórí gbogbo tí ń ṣẹlẹ̀ torí kí nǹkan kan ó lè ṣe ní nǹkan fún ń ṣe ṣé rí ogun tààrí yìí kò dàbí inú kò dàbí o kò dàbí káṣù tóbi ẹni lé ká mọ ọ̀hún ẹ dákun ẹ mọ jà mọ ẹ jẹ́ kí jà òde pẹ́. ẹ tiẹ̀ mọ tó ṣẹlẹ̀ báyìí ṣe rí gbogbo ẹ̀tọ́ tó fẹ́ gbà pátá nílùú wọn lọ́hùn àti kábíyèsí ti ṣètò rẹ̀ lẹ́ àwọn ọmọ kò lọ́ra ìwọ́n kò sọ́ra yìí sì wà wájú wọ́n sì tẹ̀lé wọn lọ Balógun ọ̀rẹ́ làwọn mọ̀ ṣe àwa ò já mọ́ ọ̀rẹ́ bàtà ti kọ́ àjà ló ti jì omi àmì tù omi lùkà omi lù. ọ̀dà kí n lọ fà tí ò tóra wọn láàfin mi ọba Adégoróyè kí n lọ tẹ̀ tí ò yanu kí n lọ lù tí ò dùn ilé àtẹlẹdùmarè wọn ti jọ wà tipẹ́ èmi rẹ ti jọ lè pọ̀ àtijọ́ lè pọ̀ ibi àsokọ́sí ọ̀gbọ́dọ̀ májè orí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi náà bá rí ti mú lọ́dọ̀ rẹ ní kàkùtì lè wọlé. ẹ̀yin lẹni mí. Balógun Àjàbíàrà olójú